نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أدعو الله سبحانه وتعالى رب العزة والجلال Oba bi oba gbangba oba lagbara oba kan soso atoro iki ati ge fun nabi sallallahu alaihi wasallam as-sadiqul masduq anabi wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh anabi wa muhammad sallallahu alaihi wasallam ododo ni si awon olugbagbo ododo to ma ngba lododo أطرفوا وراء النبي صلى الله عليه وسلم الطيبون الطاهرون أوين مما أوين ري أطرفوا الصحابة الكرام الأخيار البررة الذين اتبعوه في ساعة العسرة من المهاجرين والأنصار أو صحابة أوين أقلي أوين يشاء أوين ري awon ti won te la nabi sallallahu alaihi wasallam nigba tin kanle bere lati awon ti won se hijra lati ilu makka lo si ilu madina ati awon ti won gba won laaye ni ilu madina olorun ba ko ba kegun won lapapo aden toro fun gbogbo awon leyan nabi sallallahu alaihi wasallam alladhina tabauhum bi ihsan awon ti won tele awon siwaju rere awon salaful umma pelu dada awon ton fi daada tele won awon ti Allah subhanahu wa ta'ala yonusi tawon da yonusi Allah subhanahu wa ta'ala ambi Allah subhanahu wa ta'ala an yaj'alana minhum wa an yahshurana fi zumrati Allah ba ko fi wa sino ko le gbe wa dide laarin won to ba dijo gbe dal qiyama a akiyan baba wa ni ile Olobe awon baba ti won ku ni olori ebi Olorun baba se ba salekun dada fun baba agbalagba ni won alekun gigun emi Olorun mo se ba se fun alekun alaafia ara alaafia lagbalagba ni bukata si julo lati fi lo ise mi ijagbalagba won pelu rorun Olorun mo se ba se fun alekun ariziki Olorun mo se ba se fun alekun idunnu Olorun mo saba se fun baba alekun imana Olorun mo saba se fun won alajo kan so Olorun ba Allah subhanahu wa ta'ala maje ki won fi ibanu je logba maje kan fi aisan maje kan fi logba o waje kari won pe je ki awon agbalagba ki won pe fun wa lori ile alajo kan so Olorun ba Allah subhanahu wa ta'ala latori baba to fi kari gbogbo awon agbagba ninu ebi nile Olobe lokunrin ati lobinrin Olorun mo saba se dada fun won awon baba wa awon iya wa ninu ile na Olorun mo saba se dada fun won won sa jari won pe o apada si aburu Olorun mo je ko tan si won mo je ko ba won
ati gbogbo awon odo nile olobe olo mo sase dada fun gbogbo ola papo ati gbogbo awon ewe awon majesin olo mo sase dada fun gbogbo won o abakana baba wa ni ile agbada yemi on baba magaji ile agbada yemi olo mo sase dada fun baba alekun alafia alekun bibo asiri ariziki olo mo sase ba se fun baba na ati gbogbo awon agbagba ninu ile na lokunrin ati lobirin atawon odo atawon ewe latori won to fi kari gbogbo awon ile tin be ladugbo gbogbo ile tin be ladugbo pata gbogbo awon agbagba ninu ile na olodun dakun mo sai ba wa femi won le lori dada mo sai fun won alaafia to peye alaafia to nara tan alekun ori aye ati alqiyama olodun mo sai ba wa si fun won o to fi wa kari gbogbo awon agbagba nile ti en kokan won na ti jade Allahu ma sha se dada fun gbogbo alapapo ba ti toro fun won yi Allahu ma sha iba wa se be fun gbogbo awon ibi ti wa na lagba ni lomode ni lojo ni lewe ala jo kan salawu Allah subhanahu wa ta'ala amma ba'di layna dan le ko wa lale oni ona ni dan le ko ta ti man ko wa nipa ima al-fiqh ìmọ̀ nípa bá ti sin lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala pẹ̀lú àwọn oríkì ara wa bẹ̀rẹ̀ láti ibi ìmára tó fi débi tó dé láwọn ìjọsìn eléyìí tí ò ní ṣe pẹ̀lú àdìsọ́kàn eléyìí tá ṣe pẹ̀lú àwọn oríkìríkì ara wa àwọn alámọ̀rí ni a máa ń dá wa lẹ́kọ̀ọ́ nípa rẹ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ wa ní alẹ́ òní láti inú tíra al-fiqh al-muyassaru fi dha'il kitabi wa sunnah الفقه الميسر في ضوء الكتاب والسنة ترى فقه اللي تاشيني رار لاتينو يمال القرآن اتي سنة النبي صلى الله عليه وسلم ترى اني امن كفراوا نينو دان لكو واني اللوني ابتا بعد ان لكو دي وناني كتاب الزكاة كتاب الزكاة ọgbà ọ̀rọ̀ nípa bí a ṣe yọ zakat nínú ẹ̀sìn islam yíyọ zakat nínú ẹ̀sìn islam ìdájọ́ zakat yíyọ àwọn ọ̀nà tí zakat tó pín sí àwọn tí ó yẹ ká fún ní zakat àwọn ìran nǹkan tá yọ zakat nú ẹ̀ àti àwọn gbèdéke tá a fẹ́ yọ nínú zakat àti gbèdéke tí owó yìí ó dé tí ó zakat ó fi jọ ọ̀ràn lé lórí àti àsìkò tí a yóò kọjá lórí nǹkan yẹn tí yóò fi jọ ọ̀ràn kí ẹ̀yọ zakat àti bẹ́ẹ̀ lọ nínú àwọn alámọ̀rí tí a ti ṣàlàyé lábẹ́ kitabu zakat nínú àwọn al-masa'il al-warida tahta hadha al-bab àwọn masa'il tó wá lábẹ́ báàbù tí a wáyé àbí lábẹ́ kitabu tá a wáyé المسائل الواردة تحت هذا الكتاب أو المسائل توالا بكتاب تاوي كتاب الزكاة أو أنك وي هنا لو أنك تي أنسي دان لك ونقار تريك بي زكاة يو أريك وخانين أريك ويس إسلام باكنا إتو كانين إتو إسلام لاتي alleviate poverty láti alleviate poverty láti gbé òsì àti ìṣẹ́ kúrò lórí ilẹ̀ láti to reduce poverty to the barest minimum torí pé a lè eradicate poverty so táwọn olóṣèlú bá ń parọ́ tán ní inú àwọn nǹkan táwọn ní l'agenda nínú manifesto àwọn òun náà ni poverty alleviation àbí poverty eradication àwọn fẹ́ pa ìṣẹ́ àtòṣì àwọn fẹ́ parun ọyẹ ká lè mọ̀ pé àṣẹ ni wọ́n ń sọ ọyẹ ká lè mọ̀ pé irọ́ ni wọ́n ń pa àwọn kan fẹnu ya ara sọ́bẹ̀ nǹkan tí wọ́n ní kápá òun ni wọ́n ń sàdé nípa àwọn fẹ́ ṣe ẹ wọ́n ń tàn wá ni so táwọn bá dẹ̀ ń tàn wá kò yẹ káwa náà mọ̀ tara wa so yí pé èèyàn méjì ọ̀yẹ́ kó pàdánù ọ̀rọ̀ bẹ́ni tí ń parọ́ ò bá mọ̀ ẹni tí ń parọ́ fún yẹ kó mọ̀ bẹ́ni tí ń parọ́ fún ọ̀bá wa mọ̀ ẹni tí ń parọ́ máa mọ̀ pé rọ́ lòun pa poverty òsì
oshi ati ise eda olohun ba Allah subhanahu wa ta'ala ko se eradicate ko se parun so eda Allah subhanahu wa ta'ala ni ti o ba si lori le gan isemi aye awon e le nituma owo na o si ni nituma ile aye o le se kini ko le lo bu ti e ko lo ko le lo bu ti e ko lo so eda Allah subhanahu wa ta'ala ni ko se eradicate ko se pare sugbon a le reduce here to the barest minimum a le dinku se nkan ti o kere jojo ti o ni koja afarada ti o ni koja afarada so eto Islam lati reduce the poverty to the barest minimum ninu awon eto ti Islam gbe kale lati reduce the poverty to the barest minimum ona ni zakayo kawon talika kawon na le ri nkan je kawon talika kawon na le rowo yo kawon na le se kini ka le rowo mulo enu kawon na le bi abukata won pelu rorun Allah ba Allah subhanahu wa ta'ala ti wa seto fun awon talika Allah ba le kela ti seto fun won latodo awon ti won ni Allah ba Allah subhanahu wa ta'ala se lorun yen lori gbogbo enikeni to ba ni tin to ni to wa wo gbede ki ti zakawo iro eni be o ti doran yan le lori ko yo zakafa won talika ka won talika na le se kini ko won le ri nkan je ka won talika na le ri igbesi aye rorun gbe ko won le ri bi gbe kan le ri bugbe to rorun ko won le ri nkan to rorun mu ko won le ri nkan to rorun je ka si le ri nkan to rorun wo eto Olorun ba Allah subhanahu wa ta'ala ni e o ba se n pari o pelu le yi ba se n pariwo pelu le ounje won ounje won yi tawon yan be sita ton awon se wode ai man tokan ni ai se lagbo yesin bakana ai nikan se ohun lo ma nfa ti yan ma fin protest ti yan ma fin se wode gbogbo arun lati ra awon aguru to nsele ba se ma nke funra wa niyan ba se ma nke funra wa awon kan ta nke fun awon kan ta nke fun wa ohun la wa na ri yen reality awon nkan yen la wa na nfoju ara wa ri yen bi awon kan se ma ri la wa na ri yen to ta ba n pariwo fun wa awon yo ni gbo yo dabi eni pe aran ibaje lowo ni ko de ri be ko ri be Olorun ba kodan ko sanu wa ti ke ba se pe ariwo to po latodo awon to je ni re ti won fa awon yan leti in da n so iko la ba ma so to ba di wahala tan ni se bayi oloja o ni le lo mo oloko o ni le lo mo olodo o ni le lo mo ati lo mo sala si ge yo di wahala lati lo josin fo Olorun ba Allah subhanahu wa ta'ala la fi man kilo fun wa pe ko si nkan to dabi alafia ko si nkan to dabi alafia keni ti oloja ko le loja la alafia ko le lo wa nti oje eni ti oloko ko le lo soko ẹni tí ó lodò kó lè lọ sódò fún kálukú lè jáde pẹ̀lú fọkànbalẹ̀ kò sí nǹkan tó tó ta bá wá ṣe sùúrù àwọn nǹkan tí ò tó yẹn yóò padà wá tó yóò padà wá ṣẹ́kù náà ta ṣe sùúrù bọ́lọ̀ ń ṣe pa wá láṣẹ ta tẹ̀ jẹ́jẹ́ bọ́lọ̀ ń ṣe pa wá láṣẹ ta ṣe sùúrù pẹ̀lú àwọn ìjọba ta sì ń fàdúrà ràn wọ́n lọ́wọ́ ta ń fàdúrà ta fi ràn wọ́n lọ́wọ́ ta máa gbé wọn sípè ta ma gbe won sipe igbe won sipe ko ni ona abayo si isoro to nsele nkan to ma buru si ni ta ma gbe joba sipe ta ma gbe won sipe nkan to ma buru si ni tori pe epe o le ton won se yo to ma ba ti won je si ni se gbe ba si se ba ti won je be na ni sise sise o ma ba won lori ijoba ti won se awa na si se ijoba le lori to ba tin sise te pe ba tin mu won te pe ba tin ja won e ri pe ori wa náà ló ti padà dáhùn kọ́rọ̀ wa mọ́ padà wá di àrígi ségi tó yẹ pé wá sí òkú ségi tó orí ara ẹ̀ náà ni ó fi gbé kọ́rọ̀ wa sì mọ́ dàbí ọ̀gẹ̀dẹ̀ tó yẹ pé ọwọ́ tó bá gbé ara ẹ̀ náà ni ó fi nà àìlá nafsiha janet barokish kọ́rọ̀ wa mọ́ dàbí ẹni tí ó bá da eru léru ńtọ̀ ẹni tó da eru lórí ńtọ̀ bá a ti sọ pé lọ́jà ara ilé ẹni ní mọ́ńbá kọ́rọ̀ wa mọ́ bá wa dàbẹ́ àfi ká ṣe sùúrù ká mọ́ wá fi àdúrà àwọn ìjọba lọ́wọ́.
ka si ma fadua ran orilede wa lowo ka ma fi pe ka ma fi ba torilede je ka ma fe ka ma fadua ran orilede lowo ka si ma fadua ran joba lowo ka wa na si yi pada awa buru ta wa na ba nse ka wa na yi pada tori pe innallaha la yughayyiru ma biqaumin hatta yughayyiru ma bi anfusihim Olorun ba ni kele o ni yi pada in to fi n ba awon ijo kan lo Olorun ba o ni yi pada fun won in tin sele sawon ijo kan Olorun ba o ni yi pada fun won si nkan mi afigba ta won na ba yi pada lori nti won se Tolorun fi n ba won lo Olorun se n ba won lo yen isesi Tolorun ba le gila fi n ba won lo yen in ti won se Tolorun ba le gila fi n fi isesi yen ba won lo o di ba ta won na ba yi nkan yen pada Olorun na to yi nkan pada fun won se je ka wa na yi pada Àwọn náà ìwà bàjẹ́ pọ̀ lọ́wọ́ wa gan láwọn ọmọ Nàìjíríà. Ìwà bàjẹ́ pọ̀ lọ́wọ́ wa. Ibi tá a ti lọ, òun náà ni pé ètò Islam láti mójútó ìṣẹ́ àtòsí. Báwo ni kò sí ní kọjá àfaradà láwùjọ? Báwo lè bí o sí ní máa pa àwọn aláìní? Báwo làwọn èèyàn kan ò sí ní máa jẹun yóò kán máa bì tẹ́bí ó sì máa pa àwọn èèyàn kan? Torí pé àwọn kan ti jẹun wọ́n ti yó wọ́n sì ń bì. Àwọn kan ò sì róúnjẹ jẹ bí ń pa wọ́n. So ye kori be ko ye kori be labe pe ko wa ye kori be oni islam fi gbe zakai yo lo fi gbe kale zakai yo na ba yo lo je fun kan tin da mo wa fun kan tin se wa nsin ko so nje lu to nti be awon eyan kan oro won lorun debi ko won fe le rodiri eyan pa je to ba ye pe ijoba ba yo nda kan eyan ma pa eyan je ni awon eyan kan lowo ta fi le ra odidi eyan pa je nibi ta awon eyan ko ti ri nkan kan je ó sì rọrùn fáwọn èèyàn kan àwọn tó rọrùn fún èèyàn tó bá yẹ pé wọ́n bá náwọ́ sáwọn tí ò rọrùn fún ni tó ń sàánú wọn tó ń yọ zakat ni nǹkan ò bá ṣe kíni nǹkan ò bá rọrùn jù báyìí lọ ṣùgbọ́n bàtà wa náà ti ṣẹ̀sìn á ṣẹ̀sìn ẹ wá wo bí ìyá ṣe ń jẹ wá tó bá yẹ pé a bá ṣẹ̀sìn ni tá a lágbọ̀ọ́ yẹ ẹ̀sìn tá a bẹ̀rù ọlọ́wọ́ bá tá a lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni tá a dẹ̀ mójútó ẹ̀sìn ni wàláì ìyàwó ni jẹ wá kódà àwọn ìjọba wa gan wo da wọn sì láàánú wa tẹ bá gbàgbé ní sunday tó lọ a ka ọ̀rọ̀ àfáwà ìbẹ̀rẹ̀kọ́ yìí fún wa lórí bọ́lá ọba àlékélá ṣe máa ń ṣe fún àwọn èèyàn bó ṣe máa ń jẹ́ kí ìjọba wọn bó ṣe máa ń jẹ́ kí wọ́n rí àwòrán báwọn èèyàn bá ṣe rí irú àwòrán bẹ́ẹ̀ náà ni ìjọba tọ́lọ̀ ọba àlékélá máa yàn fún wa bó ṣe máa rí nìyẹn so ìwà wọn ló máa yíra padà di ẹni tí ó mọ̀ sí ìjọba lé wọn lórí bá bá ṣe rí níjọba wọn máa rí so a ṣàlàyé àwọn eléyìí fún wa so a ní bùkátà sáwọn nǹkan wọ̀nyí gan a ní bùkátà sí wọn almasalatu thaniya almasalatu athaniya masala lẹ́ẹ̀kejì fi haddi lẹ́dínà látún fàrìláhùn azaka fi haddi lẹ́dínà látún fàrìláhùn zakatu nígbà fẹ́ kọ́ lábẹ́ almasalatu thaniya yìí òun náà ni gbèdéke àti ààlà gbèdéke àti ààlà àwọn tí a gbọdọ̀ fún ní zakat a ti kà fún wa níjẹjọ àwọn tí a gbọdọ̀ fún ní zakat àwọn tí wọ́n fẹ́ ká fún ní zakat àwọn tí ọlọ́run bá lọ subhanahu wa ta'ala sọ yìí pé àwọn la gbọdọ̀ yọ zakat fún a kà àwọn àsùnà fún àwọn èèyàn ìran èèyàn mẹ́jọ gẹ́gẹ́ bí allah subhanahu wa ta'ala ṣe kàwọ́ nínú sọ́rọ́tù tauba bí allah subhanahu wa ta'ala ṣe kàwọ́ nínú sọ́rọ́tù tauba aya 60 a kà àwọn ìran èèyàn mẹ́jẹ̀ẹ́jọ yẹn àwọn ìran èèyàn mẹ́jẹ̀ẹ́jọ yẹn ló jọ́ràn yẹn lé wa lórí káyọ̀ zakat fún ká fún ní zakat àwọn tí ó gba zakat nìyẹn tá a bá yọ zakat àwọn tá a pín zakat fún nìyẹn eléyìí tá a mọ̀ wá kà lónìí tá a mọ̀ ṣàlàyé fún wa lónìí òun náà ni àwọn tí ò lẹ́tọ̀ọ́ ká fún ní zakat kí ni gbèdéke wọn kí ni òǹkà àwọn tí ò lẹ́tọ̀ọ́ ká fún ní zakat àwọn mélòó ni wọ́n gbèdéke àwọn èèyàn mélòó ìran àwọn èèyàn mélòó kí ni àlá àwọn èèyàn tí a gbọ́dọ̀ fún ní zakat tí wọ́n lẹ́tọ̀ọ́ àti gba zakat alasnafu lẹ́dínà láyà júùsù sọ́fù azakati lahum hum alasnafu lẹ́dínà láyà júùsù sọ́fù azakati lahum hum wọ́n ní àwọn ìran àwọn èèyàn tí ò lẹ́tọ̀ọ́ ká fún ní zakat tá a bá yọ zakat gbogbo ẹni tó bá yọ zakat àwọn ìran àwọn èèyàn tí ò lẹ́tọ̀ọ́ ká fún ní zakat òun la fẹ́ ká yìí
alakoko al aghniya awon olowo awon oloro awon ti won le awon ton ni fun le kana awon ton rowo hori a gbodo fun won ni zakat a kin fun awon olowo ni zakat al aghniya wal aqwiya al muktasibu atawon ti won lagbara ti won le sise awon ti won lagbara ti won sise ti won le sise ti won ni se lapa a kin fun won ni zakat kan moju to se pa won kan te pa mo ise won olorun ba le kele won bo siri won be e ri pe ta ba te pa mo se won to lo si ba won fal barika si won mo ri ti won je ti won mu nbe so awon olowo atawon alagbara ti won ni se lapa ti won si ni ti won fi bi abukata won to to won o le magban le o le ma seku sugbon won ri ti won fi bi abukata won to to se pa ti salai fun ani jejo pe eni ti o ni rarara ti o fi bi abukata ko ni to le fi bi abukata re ti o fi daju ko abukata re abu ni sugbon ko to iru awon eyan afun won ni zakat sugbon won ile ta nso yi awon to ye pe won ni ni in ti o to won bi abukata won ni won si lagbara be ni won ni se lapa won si le sise a ni fun won ni zakat لقوله صلى الله عليه وسلم نتوري او جيسي الله وبا كيكا تلون وبا كوم وبا النبي صلى الله عليه وسلم لا حظ فيها لغني ولا لقوي مكتسب لا حظ فيها لغني ولا لقوي مكتسب مكتسب النبي ني واني ما نيبي نينو زكاه كونين نيبي نينو زكاه ẹni tó bá jẹ ọlọ́rọ̀ olówó irú ẹni bẹ́ẹ̀ ní nípẹ́ nínú zakat wà láàlíkọ̀wé yín mú tẹ́sìbì bẹ́ẹ̀ ni ẹni tó lágbára tó lè ṣiṣẹ́ tó níṣẹ́ lápá irú èèyàn bẹ́ẹ̀ kò ní ma lẹ́tọ̀ nínú zakat kò ní ma lẹ́tọ̀ láti gba zakat hadith ta kai al-imam ahmad ibn hanbal rahimahullahu ta'ala wọ́n gbà wá nínú musnad wọn ní volume 5 ni hadith 362 al-imam abu dawud awon gba wa ni hadith 1633 al-imam an-nasa'i awon gba wa ni volume 5 hadith 99 afawal al-albani rahimahullahu ta'ala wa ni hadith illa lafiya dada wa sahaha re wa jalo te pe o se kini o la lafiya ninu sahihun nasa'i ninu tira won ta pe ni sahihun nasa'i awon hadith wọn lalafia ti n bẹ ninu sunanu nasa'i ni hadith 2435 lakin yu'ta al'amilu lakin yu'ta al'amilu aliha wal gharimu wa in kanu aghniya'a woni sugbon bayi so pa ni fun awon olowo ni zakai awon loro ba se la ni fun won ni zakai tun ti be ẹni tí bá ń ṣiṣẹ́ lórí zakat tó ẹ́ pé òun ló lọ ń gba zakat wá àbí tá bá gba zakat dé ọ̀dọ̀ rẹ̀ là ń kó pamọ́ sí ó ń ṣiṣẹ́ lọ́nà kan sí kejì lórí bá ṣe ń gba zakat lórí bá ṣe ń tọ́jú zakat lórí bá ṣe ń pín zakat fáwọn tó bá yẹ ká pín fún torí pé ìran èèyàn mẹ́ta ló ṣiṣẹ́ lórí zakat àwọn èèyàn kan ń bẹ àwọn ni wọ́n lọ gbà á wá lọ́dọ̀ àwọn tí wọ́n yọ zakat àwọn níjọba òun pé óyá ẹ lọ gba zakat wá lọ́wọ́ àwọn èèyàn báyìí àsìkò zakat wọn ti tó tó yẹ kán yọ lọ́dún yìí ẹ lọ gba zakat wá lọ́wọ́ wọn àwọn kan ni wọn mọ̀ gbà tán bá gbà dé àwọn kan ni wọn mọ̀ tọ́jú ẹ̀ tó wọn mọ̀ mójútó tó wọn mọ̀ ṣọ́ nínú àwọn tí ń ṣiṣẹ́ lórí zakat ni bákan náà tá bá fẹ́ pin fáwọn tó lẹ́tọ̀ láti pin fún àwọn kan ni wọn mú lọ fáwọn tí a fẹ́ pin zakat fún yẹn gbogbo orú àwọn ìran àwọn èèyàn yìí àwọn náà ń pè ní al-amiluna alayha al-amiluna alayha àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lórí zakat bá a ṣe ń gbà wọlé tá a ń mójútó tá a sì ń pin síta láàkìn yóò ẹ̀tọ́ al-amilu alayha ṣùgbọ́n o a máa fẹ́ni tí ń ṣiṣẹ́ lórí zakat a máa fún nínú zakat wàl gharimu bẹ́ẹ̀ lẹni tó jẹ gbèsè tí gbèsè ti wọ̀ lọ́rùn ìtẹ́bìrù àsìkò tá a sì wáyé àwọn yẹn jẹ gbèsè gan o àwọn yẹn ń jẹ gbèsè nítorí jíjẹ múmu gbogbo àwọn ìlànà pé oúnjẹ wọn ìlú le àwọn yẹn sá jẹun kò sọ pé wọn fẹ́ dá sí wọn sá jẹun
ta ba yi si lowo won ya wo won je gbese na ni tori pe onje o se ma je sawo yan ti wa je gbese repete lori aje amu nitori a n fasiko yi a fi ran gbogbo awon ton ba le kira se giola fun eyin te ni e dakun asiko yi e sa na awon ti oni e ma wo awon ti oni ran e ma wo won ran e sa nu e ma daju e yo zakat fa won yan awon yan ti je gbese won ru jeje ebi n pa awon eyan awon yoru n jeje ati ni bukata bi ya fa awon eyan o di nira ara ni awon eyan opolopo kan de mara ni tori ko modu abi ma ba baje ni na fi pari o sita nkan na awon eyan lo sin se kini lo sin so fun mi ni leyin maghrib la le pe ah nkan ma n sele nkan ma yan awon eyan ma awon nkan ma nira fa awon eyan ati je ati mo mo rorun ko da elomi ori beskeje beske onigun mejo elomi ori je elomi ori se sobe eh awon elomi sin jaje yo won bi koda elomi to fin se labilabi kobi e sa mo ti ba labilabi kobi ke ma fin kan layan loju pe so oju re oju lori oju lo fi ri etere oni ba labilabi kobi mo to fin lawun yan loju abi kini ka ti pe teni tin jeun tin gbadun to tun wa gbe phone bayi pe ma wo mo nje chicken o mo nje turkey o lasiko to je si pe ati ri nkan je o nira fa won yan yi iwo tun wa ri je o tun wa ya yo pora o tun ya yo pora o tun wa gbe phone camera bayi pe ke le ba mo pe awa nja yi oloba o Allah ba ko da ko sanu wa sharu pe bi eni pe yan fi nkan se labilabi ko bi fa won ti ori je ni awon ti ori je to ba ri bi wo sin je to nje to fe la won loju se nu odo so ana ko ja so na awon ti oni e ja so na awon ti oni e ma je ki a oppress won e ma je ki a fi intolo won ba tolo ba fun wa e ma ja fi oppress won asiko ta wa yi o ye ka won ti won lo lowo o ye ka ma sanu gan to po oye kama sanu to po nkan yan o nkan le o Allah ba Allah subhanahu wa ta'ala ko ba de ko ko awon jaba ma se ko awon ma se o gbogbo ilakaka won lati mu nkan rorun Olorun da ko mo sa ije ki o mo sa ije ko ja si bi toda mo sa ije ko ja si bi ore mo sa ifun won se o mo sa ifi anu wa sinu okan won Olorun dakun je kan wa laanu wa loju je kan wa ri ti wa ro je kan se daada fun wa dakun ma shaba wa yi won pada iberu Olorun ba ma shaba fi si won ninu okan ma shaba fi iberu e si won lokan Olorun dakun ma sa je kan se daada fun wa Olorun ma sa fi gba yi ma sa fi ro wa Olorun ma fi bi pa ma fara ni wa so dakun e ja sanu o e ja sanu awon eyan wa ta ba ni e dakun e je ka nawo sawon ti oni e ja nawo sawon ti oni wa in kanu aghniya koda awon ta so yi won ba je oloro ye ni pe awon ti won sise lori zakat koda ko ni afun tori pe Olorun ba le ke lati ka won yi pe ma je won t'Olorun sisi fini ka fi fun won zakat o na ni pe won sise lori e so o tun si pe a ni wo abala ije olowo ti won ati ri iroyin lara won ninu awon iroyin awon t'Olorun ba le gina ni ka fun ni zakat o le pon sise lori e so a wa won fun won ni zakat nitori pe Olorun ba le gina ni ka fun won nitori ipari biribi ta won na n ko lori zakat so ke sabala ije olusi ti won Olorun fi ni ka fun won abala yi sise lori e ni so awon ti won sise lori e awon iroyin kokan ta ri lara won Olorun ba le ka so pe awon ta ba ti ri awon iroyin yi lara won awon ta ba ti ri bayi awon ta ba ti ri bayi ka fun won ni zakat so awon ti won sise lori zakat gbigba to n ko pari biribi lori zakat sigba in t'Olorun ni ki Olorun fi so san won ta fi fun won ni zakat o na le pon sise lori e so to si won ba ni a fun won na ni tori pe won wa na awon t'Olorun ni ka fun pelu iroyin pe won se kini won sise lori zakat yen t'Olorun fi ni ka fun won ni e bakan en to je gbese ko ba je ni to ni o sa je gbese ko si ni nti o fi san gbese yen ko ni nkan ti o fi san gbese yen
so as again afuni zaka wa in kanu aghniya awata so yun ba je ni tunni kama taqaddama egebu yisaju wal qadiru ala al kasbi idha kana mutafarrighan li talab al ilm al shar'i bakana eni tunni agbara lati sise eni tunni kapa lati sise afuna ni zaka idha kana mutafarrighan li talab al ilm al shar'i to ba je ni ti o busy ti ma koyi ma esin intabihu oro yi se pataki gan eyan kan be o lagbara lati sise o lagbara o le sise sugbon agbara to ye ko lo lati bi sise yen atasiko to ye ko fi ma sise yen o ti fasiko yen le lati lo ko eko esin se gba ti ba se nkeko esin asiko ti o fi waji jamu mu na ni fi nkeko asiko ti o bi sise na ni lo fi le ti fi nkeko to ba se keko itan na ni yin bo wa sanfani fa lu mu na ni fa wu jo na ni bo wa sanfani fun asiko to mu na nlo yen in lu nitori bu ni aliwuma ọlọ́ọ̀bá lọ ṣùhánà tààrà ìlúwà nẹ́bí sọ̀lọ́lá ọ̀sọ́lá báwo ni mo sì ní mẹ́sìn ni ṣorú èyàn bẹ́ẹ̀ a mọ̀ fún nínú zaka ó túnmọ̀ sí kínú àwọn tí wọ́n lẹ́tọ̀ ká fún ní zaka láwọn student wa jama ẹ̀ wúyẹ ọmọ lónìí tí wọ́n pé ní orí torí wọ́n mú bérebére gan tọ́pọ̀ wọn mú bérebére wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n wà rẹ ni tí ó ràn wọn wọn rí tí wọ́n jẹ wọn rówó ra tíra lọ̀pọ̀lọpọ̀ ọmọ òfin lọ ilé ẹ̀kọ́ mọ́ lọ̀pọ̀lọpọ̀ òfin kẹ́kọ̀ọ́ mọ́ àwọn orí tútù yìí àwọn orí pípẹ́ yìí ẹja náwó fún wọn tàbá náwó fún wọn tàbá ràn wọn ilé ẹ̀kọ́ àwùjọ yóò fi dá ni àwùjọ yóò fi gòkè àgbà ni ẹ má jẹ́ ká dún òde pa àwọn ọmọ tiwa nìkan àwọn ọmọ tiwa nìkan ọlọ́run bá kẹ́ wa a ní ta fi rán àwọn ọmọ tiwa ilé ẹ̀kọ́ ta fi bí i àbùkátà àwọn ó ti wá sẹ́kù ẹ jẹ́ wo àwọn ọmọ tálíkà náà àwọn ọmọ ọlọ́mọ torí wọ́n pé tẹ́ pé tọ́ bá rẹni tọ́ wọn àwọn ọmọ yóò kẹ́kọ̀ọ́ wọn ó sì yege àwùjọ ó sì dá ẹja ara wọn ilé ẹ̀kọ́ infact gan ó lè jẹ́ pé àwọn ọmọ àwọn yẹn gan orí wọn tó péjọ ọmọ tiẹ̀ lọ torí pé àwọn olówó orí àwọn ọmọ wọn sábà pé tó nǹkan ayọ̀ pọ̀rọ̀ ó ti ṣe kí ni yóò ti fọ́n wọn lọ́pọ̀lọ́ àwọn mìíràn máa ń lọ́pọ̀lọ́ nù wọn o ṣùgbọ́n ọmọ tálíkà orí tiẹ̀ pé ni ṣùgbọ́n òun ṣe kí ni òun léyìn ni àbí òun léyìn ni kò léegun tí ó fi wó òun sì lórí ni kò nífìlà tọ̀hún sì ṣe kí ni òun léegun kò léyìn òun nífìlà kò lórí tí ó dé sí àwọn ọmọ tálíkà tí wọ́n pé lórí ṣùgbọ́n wọn ààrẹ ni tí ó tọ wọn lé ẹ̀kọ́ ẹja tọ wọn owó zaka inú àwọn ibi tá a máa ń na sí nìyẹn àwọn àwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ẹ̀kọ́ ẹ̀sìn ni o àwọn ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó yẹ pé wọ́n lágbára láti ṣiṣẹ́ ṣùgbọ́n àsìkò tó yẹ kán fi ṣiṣẹ́ yẹn wọ́n fílẹ̀ láti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn irú èèyàn bẹ́ẹ̀ ó ti orú ọmọ akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ó ti bízì láti lọ́ máa kọ́ ìmọ̀ ẹ̀sìn a máa ṣe kí ni a máa fún wọn lówó zaka والقادر على الكسب اذا كان متفرغا لطلب العلم الشرعي يعني تو لاغبارا لاتي شيشه تبا جيس بي اون في غوغو اسيكو يان لي لاتي في كيكو ني افوني نينو زكا وليس له مال كو والوو تي او في رارا ري لي اكو تي او في ما جاون تي او في ما مو تي او في ما را تيرا تي او في كيكو ibi tí ó máa gbé in tí ó máa wọ̀ kò lówó tí ó fi máa ṣerú àwọn nǹkan yẹn a mọ̀ fún inú zaka fàyínàwó yóò ẹ̀tọ́ mìíràn zakaati a fúnrú yẹn bẹ́ẹ̀ nínú zaka a fúnrú wo zaka lè anna tọ́lábà ilmi jihadun fi sabilillah torí pé kéèyàn máa wáyé mà ìṣe jihad sójú ọ̀nà ọlọ́run ọba allah jamaa àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ̀sìn àwọn máa lọ́la púpọ̀ o wọ́n máa lọ́la o àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mẹ̀sìn ìsìláàmù náà dẹ̀ lẹ́tò fún wọn ìsìláàmù lẹ́tò tó mọ ẹrú fún wọn ṣùgbọ́n torípá àwùjọ ti wá yìí àwùjọ tẹ́pá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni àwọn èèyàn tẹ̀lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni lóbìjà bí ẹni pé àwọn ọmọ ilé kéwú lóbìjà bí ẹni pé wọ́n rárí bẹ́ẹ̀ ìyá fi ń jẹ wọn àwọn àfáà ilé kéwú gan ìyá gan ń jẹ àwọn gan tó ń jẹwé ìyá mọ wọn lára ìyá ń jẹ wọn àwọn gan tó ń jẹyà nǹkan méjì ní ṣe wọn àwọn àfáà ń jẹyà ìyá tó ń jẹ wọn kámọ̀ wá sọ àwọn ọmọ ilé kéwú láwọn ọmọ ilé kéwú téèyàn bá rán àwọn ọmọ ilé kéwú báyìí tán kẹ́kọ̀ọ́ kéwú báyìí àánú yìí ó sì máa ṣe wọ́n àfi bí ẹni pé àwọn sì ayé wà ní
obi ti o ni le nawo lomo ile ke wu lori yo si le nawo lomo ile iwe lori ko si ye ti o le na lomo ile iwe lori tori pe aye ona la won ma won si ti wo pe a omo ile yi bayi to n ba pari pada ye pe a ri kan pala lodo ti e eleyi ti o ba pari nbo lo ti sise o afa ile kewu omo ile kewu nbo won ti gba o so won wo pe a le waste owo wa lori ti e a le waste owo wa lori ti e because a ni ra kan pe ti o ba pari boyo ni nkan kan ti boyo ni bi kan ti owo ti ma wole fun latara ise kini I like boy yes Islam I like question Islam so Islam le to fa won malekewu tori pe gbogbo eni keni to ba n keko esin eni to ba n ko imo jihad lo nse o n jagun soju ona olorun ba Allah subhanahu wa ta'ala ni o n jagun koda jihad to ni agbara ju ninu ona jihad o lo nse wa amma in kana al qadiru ala al kasbi abidan ترك العمل للتفرغ للنوافل العبادات لنوافل العبادات اما ان كان القادر على الكسب عابدا ترك العمل للتفرغ لنوافل العبادات فلا يعطى وني اما تو با يسي بي اني تو لاغبارا لاتي سيسه يان اني تو ني اغبارا لاتي سيسه يان اني تي نسين لو باني asiko to ye ko fi sise ifin sin lowo ba Allah subhanahu wa ta'ala ni ke se pe fin keko ifin sin lowo ba Allah subhanahu wa ta'ala ni so ofin moju to awon nawafil awon ijosin eleyi ti o je nafila ti so ran yan lo fi moju to o lo fi nse lo fi gbajuma gbogbo awon asiko yen o fi ile fun awon awon ibadat to je nawafil awon nawafilul ibadat awon ijosin ti o kin soro eyan awon lo fa wa asiko yen le fun to fi moju to iru eyan be la yu'ta a ni fun ninu zakat fala yu'ta so eti ri yato tin be laarin eni tin keko to fi gbogbo asiko re le lati keko to si ni kapa lati lo asiko yen lati fi sise o si lagbara lati sise o wa fi asiko yen le tin keko ẹtì rí yàtọ̀ tí ń bẹ láàrin irú èèyàn bẹẹ àtẹntú yẹ sí pé òun ti ẹ òun náà lágbára láti ṣiṣẹ ó wá fásikò yẹn lẹ fún nẹfìlà ní ìyẹn nẹfìlà ní fi ṣe ibadat ilé tó jẹ àwọn anáwáfìl tí è sí èso ọ̀ràn yẹn àti rí yàtọ̀ tí ń bẹ láàrin wọn báyìí irú ta láwọn ọkọ tó jẹ ọmọ akẹkọọ yẹn á mọ fún nínú zaka ṣùgbọn ẹlẹẹkejì tó pé ibada lòun fáwọn àsìkò yẹn ṣe ó sì lágbára láti ṣiṣẹ irú ìyẹn à ní fún nínú zaka لأن العبادة نفعها قاصر على العابد بخلاف العالم بخلاف العلم لأن العبادة نفعها قاصر على العابد بخلاف العلم وان تريد بين عبادة قيام سلام الله سبحانه وتعالى نفعها قاصر أنفاني ري أوري أن تنسيني كان لما anfani re koko je eni tin se ibada yen iwo to ba n ki omunsin iwo nikan na lo fe gba lada nbe anfani re iwo nikan na lo fe je iwo to ba n gba we fori ara yen nikan ni iwo to ba n se kini to ba n lo si haju iwo nikan lo se kini iwo nikan lo ni lada yen ori ara yen nikan ni ati bebebe lo na awon ijosin so ijosin anfani re o wa restricted ó dẹ̀ wà limited lórí ẹni tí ń ṣe orí ọ̀dọ́ rẹ̀ nìkan náà lọ́mọ àǹfààní ò ní kọjọ́ ọ̀dọ́ rẹ̀ nafiha qasirun ala al-abidi lórí ẹni tí ń jọ́sìn yẹn ni àǹfààní yẹn lọ́mọ bi khilafi al-ilmi yàtọ̀ sí ìmọ̀ ṣe ń pé ìmọ̀ ń tiẹ̀ àǹfààní ò ní mọ lórí ẹni tí ń ṣe kí ni ẹni tí ń kọ́ nìkan àǹfààní yóò kárí gbogbo àdúmọ̀ ni so nafiha tiẹ̀ anfani tiẹ anfani kan to fọn ka ni anfani kan to gbooro ni anfani kan ti yoo ma kuo latọdọ tiẹ lọsọdọ awọn ẹlomii ni gbogbo eyan ni o ja anfani laro ni mimọ oun fun re o sanfani ninu ma rẹ yoo gba lada awọn eyan to wa ja anfani lara rẹ awọn eyan to se kini o sanfani ninu ma rẹ so nitori ẹ oun tiẹ
eni ti ba nkeko imo a ma fun ohun ninu zakat to ba ye pe gbo asiko to ye ko fi sise en lo lati fi keko esin tori pe to ba pari tan to ba keko yen tan anfani re gbogbo are la di joje yara ele keji ninu awon yan awon yan ta li fun ni zakat al usulu wal furu'u waz zawjatu alladhina tajibu nafaqatuhum alayhi al usul al usul awon obi wa mejeji na pe ni usul awon ipinle wa niye ta tatara won waye ara won lati jade eyo kin yo zakat fa won obi re mejeji tori be ko bala kaye mu oro buruku si ni ki wo lowo lowo ka won obi re wa to si wa ni emi lowo lowo to emi lowo lowo to sugba won awon alaji awon alaja o lu si ni won awon alaja alaji o si wa ma jo lu si ni gba ti wo to iwo mo won lowo lowo laye ebi opodo pa won iyo gbodo je won awon obi re gbodo ra won owo nigba ti wo ba ti lowo lowo so won sinu awon ta yo zakat fun tori pe dandan ni ko nawo lobi re lori gbogbo omo to ba ni ti o ba na lobi re lori yo jiya lodo olorun ba tori pe oran yen ni ko ma nawo lobi re lori baba re ati ya re so ani fun won ni zakat tori wi pe iwo omo gan ni ogbodo fun won lo nje tun o je ese ko wa ni to zakat mi todun yi awon alaja ni mo fe ko fun awon alaji ni mo fe ko fun ba mi lo ni ma mi lo ni asilu nso ngba to ti lowo yen awon obi re na ti di olowo automatically awon na gbodo ma je awon gbodo ma mu ni pelu rorun tori pe ati wo ati nto ni awon ni won ni o anabi ni anta wa maluka li abika iwo atowo re baba re lo ni papo gbogbo yin ati gbogbo nto ni baba re lo ni gbogbo yin ikana wa sahaba lan Olobe nabi sallallahu alaihi wasallam oni man ahaqqu an-nasi bi husni sahabati ta le ni ti o leto si kin si daada si julo ti n ba lowo lowo ta le nto ye kin si daada si julo anabi ni ummuka iya re le ni akoko to ye ko si daada si julo koda ju baba re lo nibi owo qala thumma man o tun wa bere lo anabi pe leyin na leyin ya mi ta lo to kan ta le ni keji anabi ni thumma ummuka anabi ni ya re lo to kan le keji ya re tun le ni keji ya re la koko ya re le keji qala thumma man o tun wa bere la na lo anabi pe o ke un ti gbo pe ya won le ni akoko o na tun le ni keji ta lo kan le keta anabi ni thumma ummuka ya re lo to kan le keta lẹyìn ipele kẹta o tún wá bèrè lọ́wọ́ anabi pé súnmọ́ man lẹ́yìn náà lọ́wọ́ kan ta ni anabi ni súnmọ́ abuka lẹ́yìn náà lọ́wọ́ kan bàbá rẹ̀ so a ti máwọn ẹ̀rí wá ń sìn tó fi jẹ́ sí pé ọ̀ràn yẹn ni ká náwó lórí àwọn òbí wa ọ̀ràn yẹn ni so wọ́n sínú àwọn tí yọ yọ zakat fún wal furu'u bẹ́ẹ̀ ni àwọn ọmọ tó tara wa náà jáde àwọn ọmọ tó tara wa jáde ọ̀ràn yẹn ni ká ṣe kíni ká náwó lé wọn lórí a kí n yọ zakat fọmọ ọmọ rẹ gbọdọ jẹ wọn gbọdọ mu wọn gbọdọ gbádùn ní owó rẹ tó ní ẹjọ ní ni tí ó ń torí ẹ a ní yọ zakat fún wọn torí pé wọn sínú àwọn tẹbi ọmọ pa wọn sínú àwọn tí wọn mọ jìyà wọn sínú àwọn aláìní nígbà tí wọn bàbá wọn ti ní. wàzáwójátù ìwọ tí ìtọ́jú ìyàwó èmi àwọn ibi tí wọ́n ti rí tó ti rí tiẹ̀ ọkùnrin burúkú kìí tọ́jú ìyàwó rẹ̀ ọ̀ràn yẹn ni fọ́kọ kọ́ náwó lórí ìyàwó rẹ̀ ọgbọ́dọ̀ tọ́jú ìyàwó rẹ̀ ni ọgbọ́dọ̀ fún ìyàwó rẹ̀ lóúnjẹ ọgbọ́dọ̀ fún ní mímu ọgbọ́dọ̀ fún níbi tí ó máa gbé ọgbọ́dọ̀ máa dáṣọ sí lọ́rùn kìí ṣe 50-50 o kìí ṣe pé ẹjọ́ máa pín o pé ọya ìwọ gbéṣẹ̀ mú kí mi gbé ráìsì ìwọ gbáta kí mi gbé ẹja láyé 100% ìwọ lọ́mọ ṣe gbogbo ẹ̀ 100 ìwọ lọ́mọ ṣe gbogbo ẹ̀ tọ́ bá ràn ọ́ lọ́wọ́ ọ́yà ràn ọ́ lọ́wọ́ ni ọ́yà ràn ọ́ lọ́wọ́ ni ó lè ya ọ gan wọ́n padà mọ sán padà torí pé ìwọ ló ní bùkátà ọlọ́run sì máa bá wa gbé ọlọ́run bí ya bùkátà sẹ́rí gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ọlọ́run bá máa ń sin rọrùn fún wọn àmọ́ wọ́n tó bá fẹ́ ṣe sórí gbogbo wọn tó bá jẹ́ sí pé ìyàwó rẹ̀ ní bí ya bùkátà ńlé ó rí pé òní padà rí bùkátà ń bí ya mọ́nà ọlọ́run bá lè kí lọ́wọ́ adarí gbogbo arísíkì rẹ̀ sọ́dọ̀ ìyàwó rẹ̀ ìyàwó rẹ̀ ní wọn á bọ́ lẹ́yìn ọlọ́run mọ́ jàrí
Olorun si wa lokunrin to je pe iyawo wa ni o ma bo wa. E ma ko nje wo si ni. Awa sori patala patala o le ran pe meji nu obe. Siwo ma bi omo be ran se de nu obe ni. O to le ran pe meji. O si ma be ran se de nu obe. Ta wa pe aye loju ti ni. Aye loju ti ni. So oko oun lo gbodo nawo lori iyawo re iyawo re o si na to yo zakat fun tori to ba ti lowo lowo iyo gbodo je iyawo re na ti lowo lowo ni ya to se ni ti o ra awon orisisi awon kan mi ti awon gbongba mi inu yo si baje olorun mo ma je kan awon mo yan kan ma si rin olorun mo je kan si oko fe tori pe okunrin mi ye hanaga koda yin se sunna e ma je ko ya yin lenu bẹ́ẹ̀ lómi se lóhun se súnmọ́ náà ni àwọn wà burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀ ẹ̀dàkùn torí tọ́lọ́wọ́ bá kọkùnrin ra kọ́ra míìkì sílé míìkì onígbẹ̀rẹ̀ fún àti bọ́ǹfìtà kọ́mọ wá wọ́n kọ́mọ máàkì ibi tó dé àbí kọ́mọ sáyẹ̀nsì orí ẹ̀ pé òun fẹ́ mọ ẹni tí ń débi míìkì ọwá ní míìkì ọ̀sẹ̀ tọ́lọ lára ó ti fẹ́ tán ọwọ́n báyàwó rẹ̀ jà torí pé mo míìkì ẹ̀dàkùn torí tọ́lọ́wọ́ bá ta nítorí ta ló fi rà o ye kinu re ma dun ni ko ti ma ma be lohun ba pe ko lohun to je ori mi ra on science ori miki indin sele ni nkan ti mo nso ifa ke ya ma ba yawo re ja pe yawo ohun se nse kini se nde bi miki se nde bi mi se won ni kan lo ma mu ni to ye pa won elomi je ni won ni fe fe nu kan be ti o fi tan gan inu wo so dun pe alhamdulillah wo so ra mi sile ti ba se tan won ma ra mi sile inu wo si ma dun pa won ti ri bukata won bi awon yan kan bebe to pe ta ba ri bukata won bi enu wo si ma dun nigba to ba fe safere ba inu wo si baje pe kini ma be se bakan olorun gbogbo okunrin ti ba na fa won yawo won olorun ma sa ma ba bo won lasiri o awon ti o ba na olorun da kun ma sa ba wa yi won pada olorun ma sa ba wa yi won pada ke se nkan daada ni ki okunrin ko won ma toju obirin iyan ma toju obirin ni iyan ma fun yawo ni ti o je ti o mu kódà ọlọ́run bá tún ní bí ma'ruf wa alal mawludi lahu rizquhunna wa kiswatuhunna bil ma'ruf ọlọ́run bá láwọn bàbá tí àwọn ìyá ń bímọ fún ọrùn wọn lọ́wà dandan lọ jẹ́ wọn lé wọn lórí in táwọn ìyàwó wọn jẹ tí wọn mú tí wọn nà tí wọn lò tí wọn wọ ọ̀ràn yẹn ni ká máa pèsè rẹ̀ fáwọn ìyàwó wọn wa kiswatuhunna àti aṣọ táwọn ìyàwó wọn máa wọ bil ma'ruf kan tó wá máa ṣe ká máa fún wọn pẹ̀lú dáadáa èèyàn tó gbọ́dọ̀ máa ná fáwọn ará ilé rẹ̀ pẹ̀lú dáadáa ni ṣe dákun ẹja ń wílé lọ́kùnkúndùn gan ẹja ń wílé lọ́kùnkúndùn ìwọ ń tiẹ̀ tó bá débi tó ti ń ṣiṣẹ́ oúnjẹ búrẹ́dì lọ́ngì oúnjẹ búrẹ́dì lọ́ngì láàrin ìjòkó kan ń parí 2015 àwọn ìyàwó sì ń bẹ ní wọn mú gaari ọlọ́run ó bí ìyàwó ìrìn alálùbáríkà tuntun wọn lòdì kò sí ni ẹlòmíì ẹmọ òun kò lè lòmíì sí ń lò gbèsè ayé báyìí yóò lọ lé ọtí yóò lọ jẹ pẹpẹ ṣòfò yóò lọ tí yóò ra gbogbo ẹ nígbà tó bá bá sí ìrò gbogbo tó ná ń lọ bí 15,000 naira wàláyà àwọn ìyàwó sì rí pàmò jẹ lé ẹ máa wọ pé bóun ní bí bóun lẹni ṣe ń lo gbèsè ayé báyìí àbí tó bá bọ́ sílé oúnjẹ yóò náwó bí yóò tẹ̀rẹ̀ lọ́rùn owó nìkan lé ná 5,000 naira yóò nìkan bá wọn ẹran síwájú ni èdè tó bá jẹ ní yóò nìkan kà nígbà tó bá parí ẹ pé ẹdákun ẹran mélòó lẹ kó wá wọn ní 15 ni mélòó wá ló kù wọn ní 5 ló kù mẹ́wàá lẹ jẹ àti yan mélòó wọn ní yan mẹ́fà ó sì mú mọ́ọ̀tì sí ó fi mú mọ́ọ̀tì sí wọ́n àwọn tó ní kábàá ohun tún ní kìsí mọ́ọ̀tì yẹn ológun ẹ̀jẹ̀ ni ìgbà tó wọ́n padà mọ́ sí gbogbo ẹ̀ nígbà tó di òtí wọn ń lọ bí 5,000 ìdí mo sọ ẹni sì fún jọjọ tí wọ́n sì àfàmọ́kí 15,000 kẹ́mì rẹ̀ má bọ́ sí àwọn ìyàwó sì rí nǹkan jẹ́ lé òfú mẹ́ta ń sè 300 ni ìyẹn kan ìyẹn sùn kan tí ó sì tó kan tọ́yẹ́ pé tọba jẹ́ báyìí ọmọ ìyá ni kí ẹ̀ tó lè jẹ́ kó tó lè yún ọbẹ̀ jẹ́ bí mẹ́rin
Jibebi ni ha. Mbeni otole yomu ni yomu. Jibebi jibebi lozo kwe ha. Mbeni o ni yomu ni nsoye. Yo jemi mefa ni nsoye. Mefa ye gen. Anu wolo se. Tama mbeni nanata yo jeme jo. Tiri tiri on de veyo koka. Times 8. O ni yoto je. O si ni fe je la san. Yo ni fe fe an je. Yes, I'm pure water. See, pure water can easily. What very tiny was you? Come on, Samuel, what time that thing is for? Along goes Sanoa. And Levina tells you when I got to whom I lay. I want to just be Nina Tinilumo. Did Jemu more John and your Lori? I can use a Kafuma. I want to just be Jemu Bukata or Ryan Lee and Lori, a year Zakafmo. Falaya Jews with Dafir Zakati, Ilaman Tejibu and Muslimi, Nafakotu. Falaya Jews with Dafir Zakati, Ilaman Tejibu and Muslimi Nafakotu, Kal Abai, Wal Umahati, Wal Ajdadi, Wal Jaddati, Wal Auladi, Wa Auladi Auladi. لأن دفع الزكاة إلى هؤلاء يغنيهم عن النفقة الواجبة عليه. وني كولتو كايو زكاة فو ان تو با جس بي بوكاتا ري جون يان لي يان لوري ان تي بوكاتا ري با جون يان لوري مسلمي اكي يو زكاة فو ري يان بي اجي بي اون بابا بوكاتا اون بابا اون يان لو جي لوري اوما Olorun wa so mo lebi to ni baba re de na ni ko bi abukata baba re dadani ije mu baba re inailu baba re oran ni le olori o ri ozaka fun baba atawon ya awon ya wa oran yen ni ka bi abukata won wal ajdad atawon baba baba wa awon baba baba wa baba wa la wona wal wal jaddat awon ya ya wa atawon ya baba wa atawon baba ya wa gbugba won yi al ajdad wal ajdad wal jaddad wal auladi atawon ma awon ma wa wa auladi al auladi atawon awon mo ma wa omo ma wa li anna daf'a az zakati ila haula tori ko ta ba yo zakafa won ta kai يغنيهم عن النفقة الواجبة عليه يورا ولورا كو نبي إنه تجانا يلنوري كنا لونوري ويسكتها عنه يوسي موي بكاتا يكو نوري يو بكاتا يكو نوري يو مجابا كو نوري ومن ثم يعود نفع الزكاة إليه لا ترى به aje bi anfani zakat yen tun ti pada so do re ni iwo na lo yo zakat iwo na tun pada nja anfani yen ni se ti get logic yen so aje pe okan fe ma o fe ma da bi ogbon o fe ma togbon si o fe ma pe manu la ko ma si nu la sa ke ma ni pada so ko e ma won la pe manu la a si nu la sa se bo ko e ma na le ma lo Allah o si tan Allah o si dogbon fun فكأنه دفعها الى نفسه يوم هذا بيني بي هو كان فون له يوم زكاه فون له ني تري تو باتي يوم زكاه فون لي اناو تو يكو نلي وان لوري تو جورا يا اناو يان تي سي ني او تي سي فون سو اجا سي بي زكاه تو يو فون وان يان ايوا نا لو بادا جام فاني ري بي اني بو يوم زكاه يان فون راري نان تري اناو تو يان كي يون نلي وان لوري زكاه يان تو تي يو فون وان يان كو ني جي كي اناو يان جورا يان لي لوري ما bukata yo ni jọrun yẹ lori mo yo ti ku fun o ti wona lo pada jam fani zakaya ni bi eni po yo fun re na ni awon ran elekeji ni gina eleketa al kufaru ghayru al muallafin awon kefiri ti esi awon kefiri ta nfa oju won sinu esin ati salai fun wa pe ninu awon ta yo zakat fun nigba ta nka ohun na ni wal muallafati qulubuhum àwọn tó jẹ́ sí pé àwọn kẹfìrí tá ń fa wọn kan wọn sínú ẹ̀sìn tá a rí pé tá a bá fún wọn lu zakat islam ó wù wọ́n ṣe wọ́n sì rẹwà islam wọ́n lè ṣe islam
awon ke feri to ye si pe a n fa oju won mara na ni nitori kan ba ha awon musulmi le mama tori ta ba fun won lowo lowo zaka mo ma ha awon musulmi le ma eja fun won lowo tori kan ba ha awon musulmi le ma abi nitori ki won le ba fa igba awon musulmi lati sesin won buti to ati buti ye ati be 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 lo awon na gbe ni almuallafatu qulubu awon iru awon iran yen be ni awon ke feri awon fun won ni zaka sugbon ke feri ti e ba se le ta n fa oju e sinu esin te be ko si be se le fun to ko ni gba islam ko si ni dawo nira to fi n kan musulmi duro e ma gbule waste owo yi owo zaka yen e ma gbule waste e lori re tori pe oro yen ni ko gba isi daadaa si ni e fala yajuzu dafu zakati lil kuffar ko le toka yo zaka fawon kefiri ka fawon kefiri zaka لقوله صلى الله عليه وسلم تريون جسي الله عبد الله سبحانه وتعالى تصويق تخذ من أغنيائهم وترد على فقرائهم أعبى زكاة يلوى عوى قلوب عوى نورو لنا مسلمي أعبى زكاة لوى عوى عوى شكيني عوى فوى عوى تالي كانوا عوى مسلمي أعبى تخذ من أغنيائهم ضمير هم to wa bibi hum gaga la pe sugbon tori pe ipo to wa ipo him ni domiru ye oda awon muslimi lo npada si pe a gba zakat lowo awon olowo nu awon muslimi wa turaddu ala fuqara'ihim awa ku fa awon to je talaka ninu awon muslimi o so pe eri je boya pe muslimi la mo yo zakat fun yeran ke firi ta ri yo zakat fun ini ke firi ta fe fa oju re sinu esin aba fe fi kawa abun ya ku bi awon muslimi wani ai aghniya'i muslimin wa fuqara'ihim duna ghayrihim wani ituma kan ti hadithi so ona ni pe awon ologun awon loro ninu awon muslimin ni awon won lati gba zaka a si fun awon talika ninu awon muslimin yato sawon mi yato sawon to yato si won lai sa won to yato si won ti we se muslimin bi ta pari si ولأن من مقاصد الزكاة إغناء فقراء المسلمين أتني توري ويبي نينو يرونبا تا أنتي توري يو زكاة ona ni ki a le ro awon talika ninu awon muslimi ka le ro won loro ka le ro awon talika muslimi ka le ro won loro nitori la fi n gba zaka erongba ta fi n gba zaka ni bakana وتوطيد دعائم المحبة والإخاء وتوطيد دعائم المحبة والإخاء نعم كيلو على نتين وتوكيد لو على نتين تويد نن كيلو على وندا بلا موسي طو وتوطيد دعائم المحبة مرقبين دو على نتين يا توزين تيمون كابين وتوطيد دعائم المحبة والإخاء بين أفراد المجتمع المسلم. أتني توري ويك بي أفا في شرنتيني أفا في رول أكبارا أوان كان تيو ما جي كي يفا تيو ما جي كون لو أوان كان تيو ما ران يفا لو أفا في فون كان يلا أكبارا أتي إن كان تيو جي كي جوما يا لا أني أوا مسلمي تيو جي كو ما سترونج tí ó dìkú máa lágbára tí ó dìkú máa gbópa afẹ́fì nǹkan yẹn inú èròǹgbà wa tá a fi ń yọ zaka òun náà ni ìyẹn wà ilé tó ti yarí o náà lágbó fẹ́ kó padà báyìí wàtàwùtì ìdìdà àìmí mahabbati wàl-ìkọ́ ìbẹ́yìnà afrọ́dì al-mustamari muslim afẹ́fì ló lágbára àwọn nǹkan tó máa ń ṣokùnfà ìfẹ́ àtàwọn nǹkan tó máa ń ṣokùnfà ìjọmọ̀ àyà
laarin awon olodan ni dawujo muslimi laarin awon iyan kokan awon individual awon individuals laarin awujo muslimi afeje ki ife ti o ma lo laarin awon muslimi lawujo muslimi ko le ba ma lagbara si ko ma fe se rin le si ijoma ya ti o ma be laarin awon muslimi la laarin wa sirawa leni kan se ni kiji yo ma lagbara si wadhalika la yajuzu ma'al kufari awon erongba ta wa so yi ko leto ka lu pelu awon keferi sa fe ki fe ma lo laarin awon ta wa keferi ni sa fe ki ijoma ya ma lo laarin awon ta wa keferi ni se a fe ro awon keferi loro ni tori ta ba lo ta kali ma fi se kufru abi kali ma fi ba le je abi so yi ko ba ma ko sinu yi ko leto pelu awon keferi awon muslimi ni kan lo leto pelu so yi die ni e to fi je pe awon ta fun ni zaka awon muslimi te ba wa ri keferi ta fun ni zaka tori esin kan tori islam la fun tori ba fe fa awon kan re sin islam abi a fe fi ka wa buru re to fi nkan muslimi awon fi ka ku o tumo si pe anfani e na sin pada sin islam na ni anfani e o si ma pada sin islam atawon o si ma pada sodo awon muslimi so o tumo si pe maqsidu yen o se dede awon maqasidu esin lori yiyo zaka sebi na ni a duro si lale yi pelu gbo na ba Allah subhanahu wa ta'ala se to ba di ojo mejo Olorun ba ko so ojo mejo lo a ma tesiwaju lati ori elekerin ibere wa ayo ka pri na lada o inshallah nigba to fin pale eni pe awon mi awon ti to fi afun ni kaka won na ni awon al asl to je baba ti na awon to a je le bi awon iyawo baba yan na je awon na ko sinu awon asl na afa bere pe awon iyawo baba gba ta nka awon eyan ta fun ni ta gboro fun ni zaka aka awon bi e mejeji awon obi re ko gboro fun ni zaka tori pe o gboro nawo li won lori so afa wa bere pe okay awon iyawo baba yan ko sa le ka won na kon aslu iyawo baba yan aboko yayi emi to ni yabi a ni ka won sinu aslu yawo baba yin si ninu aslu iya yin ati baba yin ni aslu yawo baba yin ko sinu aslu so ali yo zaka fun yawo baba wa e ti understand e ti get point yin so ali yo zaka fun yawo baba wa ta ba ri pe o wa nipo ka yo zaka fun awa nupo en to le gba zaka ali yo zaka fun tori pe ko sinu kini ko sinu asu so egba taburu le yo zaka fun ra won egba taburu mo le yo zaka fun ra won iyan si yo zaka fun oko yaya oko yaya se pe ki si aslu yan oto ni baba to bi yan oto ni baba ti yaya bi yan fun baba yan yaya wa loko mi ọkọ ìyá yẹn yẹn ọlọ́run wá kẹyìn yẹn lówó lọ́wọ́ ọkọ ìyá yẹn wá wà nípò ẹni tí ó gba zaka ìyẹn lè yọ zaka fọkọ ìyá yẹn ṣùgbọ́n ìlè yọ fún ìyá yẹn so bí ilé náà ṣe jẹ ni bákan náà ẹgbẹ́ àtàbúrò wọ́n lè yọ zaka fúnra wọn wọ́n lè yọ zaka fúnra wọn náà adàwọ̀ lọ àdàbù subhanahu allah alhamdik shalala ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.